Bismillahi Rahmani Rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alaye Tira Umdatul Ahkam. Hadith 153 at 154. Tosididi 25 Muharram 1442 Hijra Tosididi 13 September 2020. Irun Kusuf. Irun yi. O ni gba ta ma ki nigba ti orun to ba wo ni osan gangan ti le su losan gangan isele yi o tele ni asiko nabi wa Muhammad sallallahu alaihi wasallam isele yi irisi meji lo pin si according nibi astronomy solar eclipse siwa Lunar eclipse siwa, partial eclipse siwa, total eclipse siwa, gbogbo e lo ni nta won ka kun pe o ni kan to fa bo te je pe hadith anabi sallallahu alaihi wasallam to je ko yi wa nkan mi ti to ma fa so le to se pe oro ti won ati ti anabi sallallahu alaihi wasallam ko takura won solar eclipse oun ni igba to ba se pe orun ta ba ri ma to kan je pe losan gangan ile kasu okay eyun ni solar eclipse ekeji oun ni lunar eclipse oun ni igba ti o ba se pe osupa ti orun ba to ba bo bakan na partial eclipse oun le to se pe aboyo osupa ni aborun ni to se pe won lo ama die a si en retrace won ke se pe boya o lo patapata wa dudu yan se yi to je total eclipse ohun le yi to se pe ate ri kankan ma na awon mejeji awon ka kun awon ni astronomy pe nkan kan lo sele oni to fa so koda sheikh ibn taymiya rahimahullah o salaye pe osu ba se man ka osu bẹ́ẹ̀ náà ni ó ní bá a ṣe máa ń ka ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ tí ó ṣe pé àwọn tó bá máa bẹ́ẹ̀ ṣe máa ń ka yìí wò ó túmọ̀ sí pé bóyá wọ́n wá mọ ìmọ̀ kọ̀kọ̀ so àmọ́ nabi sallallahu alaihi wasallam tó sọ dí mi yàtọ̀ sí ìyẹn tó fà tọ́lọ́wọ́n ọba tí tíṣẹ̀lẹ̀ yìí tọ́lọ́wọ́n bá fi máa jẹ́ kí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ hadith 153 sayyidatun aisha yawa nabi wa muhammad sallallahu alaihi wasallam ó ní anna shamsa khasafat ala ahadi rasulillahi sallallahu alayhi wa sallam fa ba'atha munadiyan as-salatu jami'ah aw as-salata jami'ah fajtama'u wa taqaddama fa kabbaru wa salla arba'a raka'atin fi raka'atayn wa arba'a sajadat rawahu muslim sayyidatuna aisha oni lasiko anabi wa muhammad sallallahu alaihi wa sallam osan doru lasiko re kila nabi si anabi wa ni kenikan ko lo pe awon yan pe asiko ti to e ma bo e wa kirun o e ma bo awon yan ba kojo anabi si waju won anabi si allahu akbar anabi wa ki raka meji wa ni o yato si ba si ma kirun tele lona wo raka kọkan ruku meji lo wa nbe ati duro meji yato si ra e ruku kan ti ma wa nibi irun ta ma kitele anabi si firi kale le merin tin tuma si pe in pelu golo ato para gbo hadith mi to salaye re ju bayi lo hadith 154 an abi mas'ud ibn al-ansari qol qala rasulullah sallallahu alaihi wa sallam Inna shamsa wal qamara ayatani min ayati Allah yukhawwifu Allahu bihima ibadah wa innahuma la yankasifani li mauti ahadin minan nas fa idha ra'aytum minha shay'an fasallu wad'u Allaha hatta yukshafa ma bikum rawahu al-Bukhari wa Muslim Abu Mas'ud al-Ansari ola Nabi sallallahu alayhi wa sallam so pe orun atosupa ami lawon mejeji je nu ami olohun oba leyi to se pe olohun oba I ma fi deru ba won eru re I ma fi ran won leti pe be ba gboju alekiya mo gbo
Ten wo pe how possible is that? O possible yo wa se leyin pe e won te ma ti sele lojojuma ti mo kan yi pada. Te ma pe to ba ti tosan ba ti wa osan na losan ma je mo si wa so san doru. Tin tuma si pe iyan le de ni ti o mo gbadu tele ti o de ni ti o ba doju alakiyama ti o wa gbogbo aye tire to se pe nu mo le lo fi wa yo si doju alakiyama yo wa ninu opoko. Olorun ma fi deru ba awon eru re ni pe erora o iya nbe o bi won ba soro pe iya nbe fi ni pe Olorun ba ni iya ti ma fi jeyan Anabi sallallahu alaihi wasallam ni isele yi won ma sele ko Olorun oba lati fi deru ba awon eru re lati fi ta won ji Olorun fi ma ni ma fi sele Anabi ni awon nkan mejeji ya to ran to supa awon mejeji ewo isele yi isele ati solar ati lunar eclipse we isele nitori pe nikan ku kini ni to je anabi o wi oro yi ni pe ikasele inu awon isele yi to se pe nijo to ma anabi ku ibrahim ni awon yan wa so pe ah tori po ma anabi ku lo je ki isele isele anabi wa ni ko ri be o la yan kasifani li mauti ahad min annas ameje isele nitori pe nikan ku tin tuma si pe bi afa kan ba ku to wa se dede ti sele yi wa sele njo na ke sanabi ti yan o pe ke se pe nitori ta fa awon olohun kan ni o jo ki jo yen ko se dede ni abi boyo lowo kan lo wa ku abe nikan to gba juma kan lo wa ku yi won tuma si pe nto ohun ti wa do ma le jena o kan se dede ni o fa idharo aitum min ha shay'a anabi ni te ba ti sele yi ba wa sele fa sallu wa di allah hatta yukshafa ma bikum ekirun ebe lohun oba titi ti isele yi to lohun fi mu ko fun yin owa ul bukhari wa muslim inu ta mo ni bi hadith akoko ni pe isele yi kusuf shams o sele lati ko nabi inu ta to mo ni pe in to je keyan se bo ba sele ohun ni ki yen yen na fila ta para gbo ikunrere ba nabi si yan bakana iyo kojo papo ni yo fi yan afi to ba ni di lawon ti o ba le lo ma da ti won yan le okay so baka na inu ti won si man se nbe ni pe yin o yan na fila yin o si bero lo yin o toro odo lohun ba koda koko foriji ni opolopo istighfaru ese po laye nisin ko lohun ba koda koko foriji gbogbo wa nigba ti ya ta won tin se awon tin sese lo ni gbogbo seju ni gbogbo wakati ti o ba di lohun ba ko la wa nbe tori pe ti sele yi ba sele bolon ba fe payere nigba na o le payere le ito ise pe kesi pe gbo awon to wa laye nigba na ni won se kini kesi pe gbo en to wa laye nigba na lo je lese ama awon lese po ju kolon ba koda kun ko fi se ore so wa baka na irun yi na fila yi ko ni kesi pe won se pe irun kan boya ba se ma pe irun tele ta se ikoma ta se adhan ko ni adhan ko ni ikoma wo ka pe na ni pe as-salatu jami'a okay bakana o ni pe irun yi ina ona ti ma ngba ona ti anabi bi aki tash to para gbe kun rere alaye re o ni pe ruku merin ni ifori ka le merin ni bi roka meji bakana inu ta mo ni bi hadithi tele keji o ni pe aka kiyan yan na fila ko si se adua nigba ti kanu awon isele meji yi to ba sele bakana igba teyin o darun na fila teyin ki igba teyin o daju ohun ni ti olorun ba ti ni kikini yi to san ti pada so san pada igba ohun ni o fi irun na fila ti a ba yan yo ti a ba bade yo pari re be yo salama kuti be lo amma awon fasala yi pe to ba wa se pe keyan to kirun ta ni Olorun ti ni koju ojo ko pada si bo se wa tele so iyo kirun ta iyo si be lohun oba ko lohun oba ko tun ma je ki ti en ba ti pari irun irun ti tan ama kini ye ti ohun si be le ti si tun sele na oru osan ti o si wa ni oru na ko ti change iyan si ti kirun ta iyo ma fasiko iyo ku be lohun po lohun lakun o lakun sanu wa o ba wa mu kini iko mo pa wa re o so bakan na nafila yi anytime to yi ati sele yi ti sele yi ba ti sele anytime na ni o kirun re ke se pe koda bo ba se pe asiko gba teyin ri yan nafila ni
la pe ju e lasiko asri nisin aye na fila ti e ba ka suba ta ti e ba se pe bo yo fe kina fi ko ti ki rakati ni rakati il fajr tele so leyan suba ko sina fila afen ti o ba ti ki rakati il fajr tele ni o ki ti leyan suba be na leyin iran asri ko sina fila amati sele yi ba sele leyan suba abi leyan asri yo ki tori pe oun ni di ke ka se pe boya irun teyan ke pe yan fi nafila re si pe gbogbo gba to won ma kini eleyi ni di to fi sele bakana hadith je koye wa pe olodun se kini yi itele ya ma sele kolodun ba ko fi ran awon eyan leti pe be ba gba be ba abi be ba ti gbagbe pe iya nbe o emi ti mo seru eleyi iwo ni ni o anytime ni ya le di kolodun ba kodakun ko ma je ki ya ri ya ko ma je ka je ya ko si ma je ki ya je wa wallahu a'lam subhanakallahumma bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.